So that queen officially +1 to the 5th of July, the person of Latifa Amoke. We wish you a beautiful birthday. May you live long in good health. Latifa Amoke, mo kí ọ kú oríire tòní o, tó rẹ̀ ń tọ́jú tó bá bá láyé ó tọ́ka kíkó oríire. Kò bọ́ lórí àìsàn bẹ́ẹ̀ ni kò bá ọlọ́gbà ẹ̀wọ̀n ló jẹ́ ń pé ó kú oríire tòní, kò sì ní jáṣe mọ́ fún ọ láṣẹ Èdùà. Ọláyínká ló ké sí mi lónìí ó pé mo kí aláyé èèyàn kan gbòógì bí ẹgbẹ̀rún ènìyàn arẹwà láwùjọ arẹwà Latifa Amoke. Wọ́n kó kọjọ́ ìbí tòní ó ṣọ̀pọ̀ ọdún láyé ò nínú àlàáfíà nínú owó òun ìbàlẹ̀ ọkàn. Amoke Ìbàdàn nílé ìbẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Ìbàdàn nínú Olúyọ̀lé ọmọ ajẹrùsùn ajẹgbíjẹ̀kára ọmọ àfikàrà ń fọ́rí mu. Ìbàdàn mọ́jàmọ́jà lẹ́ṣin tẹ ìkara wájú rẹ́rú lọ́jọ́ sí Ìbàdàn ló Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlé olóògbòjò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọmọ ọwọ́ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Amoke mi bẹ́yìn lọ́mọ agbọ́sásá ogun mọ́sà agbọ́yàyà mọ́yà ọmọ àjàre oníhun Ìbàdàn kúrú bẹ̀rẹ̀ kó tó wọ̀ ẹlẹ́ni lómi tẹ́rù tọmọ pọmọ àṣejìrẹ́ lómi àbòwé nílùú Ìbàdàn ìbánisọ̀rọ̀ ẹ̀rọ lójú ogun ìjàgboro báyìí níjà Ìbàdàn. Orí ọdún sí lónìí ọdún ayọ̀ ọdún ìgbéga ni ó jẹ́ fún ọ láṣẹ Èdùà. Ọ̀nà kì í dín mọ́jọ́ kó má yọ, ọ̀nà kì í dín mọ́rùn kó má là, ọ̀nà rẹ̀ ò ní dí ò lágbára Olódùmarè. Ọdún tuntun rẹ tó wá mú lónìí yóò wá jọ́dún tura fún ọ, ọwọ́ rẹ̀ ò ní kànsàlẹ̀ àpò sì ní báláyé fọwọ́ tí ò láṣẹ Èdùà. Latifa Amoke, it's your birthday today. May the Lord bless your new age with sufficient grace. Happy birthday to you once again.